Imole didun jimi orun mi. Bàbá, ìfẹ́ tìrẹ nìkan ló pa ọmọ rẹ̀ mọ́. Ní gbogbo òní mo bẹ̀ ọ́, má ṣe olùṣọ́ mi. Dáríjì mi, Jésù mímọ́, ǹjẹ́ tìrẹ lónìí. Wá ṣe ibùgbé rẹ nínú mi, ẹ̀mí oore-ọ̀fẹ́. Sọ mí di mímọ́ láyé yìí, kémi lè rojú rẹ. Olúwa mi, mo jáde lọ láti ṣe iṣẹ́ òòjọ́ mi. Ìwọ nìkan lèmi yóò mọ̀, lọ́rọ̀ lérò àti níṣe. Iṣẹ́ tó yàn mí lánú rẹ̀, jẹ́ kí n lè ṣe tayọ̀, kí n rojú rẹ nínú iṣẹ́ mi, kí n lè sílẹ̀ fífẹ́ rẹ̀ hàn. Dáàbò bò mí lọ́wọ́ dánwò, kó pa ọkàn mi mọ́ kúrò lọ́wọ́ àníyàn ayé yìí àti gbogbo ìfẹ́kùfẹ́. Wọ ìwọ tójú rẹ rọkàn mi, máa wà lọ́wọ́ tún mi títí, kí n máa wojú pẹ́ fún iṣẹ́ mi, kémi sì lè fògo rẹ̀ hàn. Ohunkóhun tó fi fún mi, Olúwa, jẹ́ kí n lè lò fún ògo rẹ̀, kí n máa fayọ̀ súré èjè mi, kí n bá orin títí dọ́run. Olúwa bá mi lọ lénìí, kí ó mú mi lọ láyọ̀, kó mú mi bọ̀ láyọ̀. Gbogbo tí bá ṣe jẹ́ òyọrí sí rere, kí n bá àánú pàdé, kí n rójú rere Ọlọ́run, kí n rójú rere ènìyàn, kí n rí àánú àti ìrànlọ́wọ́ gbà lọ́dọ̀ Ọlọ́run àti gbogbo àdáwọ́lé mi lónìí kó yọrí sí rere. Gba gbogbo ògo lórí ohun tí máa ṣe lónìí. Mú mi lọ àbíwọ́ tó ga, rọ̀jò òbùkún rẹ̀ lé mi lórí, rán áńgẹ́lì rẹ̀ sí mi. Olórí àyànmọ́ kó wá mi rí, kí n lọ rí, kí n bọ̀ rí, tí n bá dé kí n wá gbé ọ̀gá lórúkọ Jésù. Ọlọ́run abẹ́mi àti ọlọ́ adarí àwọn olùbárà rere sí wa. Bẹ́ẹ̀ ni a máa ta warawara, ajé àwọ̀ ọgbà ọwọ́ wa kò ní kọ̀sàlẹ̀ àpò, a ò ní pa owó sájáde àpò, a ní ṣìṣe, ìṣe wa ò ní bá aráyé nínú, àwọn nígbà yóò ní rí wa gbé ṣe, orí wa ò ní gbàbọ̀dẹ̀ lórúkọ Jésù. Àmín.